kéke kíní kòjó lè kẹ́ fún wọn nílẹ̀ ayé ń bí. Ikú tó pa Harold Olúsanmi Ògúnṣẹ̀yẹ kíní kòjó lè ṣojúṣe rẹ̀ fẹ́ bí òun ará mọ́ nílẹ̀ ayé ń bí. Òní ọjọ́ ìkẹrìnlá oṣù ìkẹrin ọdún ìlọ́pọ́dún méjì gẹ́rẹ́ ojú wọn sáyé kó ní ìgbóṣe. Ìbáṣepẹ́ ikú àmọ́ ògbówó abáfún lówó. Ìbáṣepẹ́ ikú àmọ́ ògbẹ̀rọ ọ̀gọ̀rọ̀ onírúurú ẹ̀rọ ńlá bá fi tù ú lójú. Ó fẹ́ ní ire sílẹ̀ fún wa àmọ́ Ìgbòho gbẹ̀rọ ikú ló fàdánù ńlá. Ikú àlùmùtù ẹkùn ọkọ èèyàn ọ̀dájú oníkùmọ̀ lọ́wọ́ òṣòlù tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀ ni. Abánilálejò májíyán akánimọ̀lẹ́mọ̀jẹ̀ ẹ̀kọ́. Harold Olúsanmi Ògúnṣẹ̀yẹ ìyàwó rẹ̀ àwọn ọmọ rẹ̀ àwọn ọmọ rẹ̀ gbogbo ẹbí àtàwọn ọ̀rẹ́ nílé àti lókè òkun níṣẹ́ rántí rẹ̀ torí dídùn nírántí olódodo. Mo wá fẹ́ ṣe wẹ́rẹ́ o mo fẹ́ rẹ̀ láwọn bàbá rẹ̀ ọ̀tán ayé gbàjú níṣẹ̀lẹ̀ bàbá tóbi ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ olóbì ọwọ́wọ́ tí rí wọ́n ọmọ olóbì kan ọwọ́wọ́ tí rí wọ́n. Èyí tó jẹ́jẹ́ ní níbẹ̀ àwọ̀ sẹ́rù ẹni èyí tí ò jẹ́jẹ́ ní níbẹ̀ àwọ̀ sínú igbó ẹranko búburú àrò òun jẹ. Ọmọ wa ọmọ ojú wa pànàdà ọmọ àròdò ìjẹ̀gúnyán jẹ. Ìjẹ̀ṣà orí ní ìṣáná ilé ìlọ́mọ wa ti ń múná roko. Tẹ́nípọ̀lá Tẹ́nípọ̀lá ọmọ amúdókòrò gúnyán jẹ ọmọ olóbì kan àmúṣòwò. Ìjẹ̀ṣà òṣèré ẹlẹ́ni ọ̀tá ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Òkèké aṣọ wọn lóde ìgbàjọ ẹ̀gọ́dọ̀ ti ẹ̀mí aṣọ wọn lóde ìrẹsì. Èyí tó bá dára ni ẹ̀rà fún mi wá ẹni ẹ̀wẹ́lẹ́ dára ní mo yẹ ẹni ọ̀rẹ́ wù yìí níjẹ̀ṣà sí wa. Ìran bàbá yìí ní sí tolótoló ẹrú bàbá yìí ní sí pẹ́pẹ́yẹ. Ọmọ mo lè mọ nílé mo jẹ́ ládì funfun ṣe bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún. Ìjẹ̀ṣà ká nílẹ̀ wo bá tẹ́ ní wá o ọ̀sìn ká nílẹ̀ tóró ń tí mo bá wájú tẹ́ni lọ. Bí Ìjẹ̀ṣà bá bímọ tuntun bí wọ́n bá fẹ́ ṣọjọ́ mẹ́jọ mọ́ wọ́n ní àtàrẹ sínú igbá tó lọ́mọ lórí. Wọ́n sì ṣe òbí sọ̀gọ́fà ọ̀nà bẹ́ẹ̀ bá wọlé bẹ́ẹ̀ kí wọ́n kó èèwọ̀ wọn. Wọ́n ní ẹ̀ mátàrẹ jẹ́ sí mọ́bì ìjẹ́ kò wá bí wọ́n lérè pé kí ni dí. Wọ́n nítorí òbí ní bẹ́ẹ̀ kú òbí ní bàrùn òbí ní bọ̀ máráyé àbójú pété. Ó ní ìbéèrè o Apostle Harold Olúsanmi Ògúnṣẹ̀yẹ máa sùn lọ́kàn àyà Ọlọ́run tó fẹ́ ọ jù bá ti fẹ́ ọ lọ. Ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ láyé ilé rẹ̀ ò ní dá oró. Alámọ̀kẹ́ mo dánú dóná o mo dánú dóná mo fẹ́ padà lé àwọn bàbá mi ọmọ onílé ọlá ní mi